Mo lọ mo bọ̀ mo dé Fẹ́mi Ọ̀ṣìn, mo lọ mo bọ̀ mo dé mi ò bọ́mọ jẹ́. Mo lọ mo bọ̀ mo dé Fẹ́mi Ọ̀ṣìn, mo lọ mo bọ̀ mo dé mi ò bọ́mọ jẹ́. Ọ̀tá fẹ́ ṣe sí ọ̀mí yegede wọn, ọ̀tá fẹ́ ṣe sí ọ̀mí yegede wọn. Ọlọ́run ló kó mi yọ, ọ̀tá ò bá yọ mí. Ọlọ́run ló kó mi yọ, ọ̀tá ò bá yọ mí. Mo lọ mo bọ̀ mo dé Fẹ́mi Ọ̀ṣìn, mo lọ mo bọ̀ mo dé mi ò bọ́mọ jẹ́. Agogo ayọ̀ lẹ́tọ̀ nǹkan tá a ṣe ń wá náà ni nǹkan tó ń jù mí rí lórí ìjà ọba ju ọba lọ, adé ju adé lọ tó ṣe láàrin Ọọ̀ni àná àti Aláàfin àná. Ní ọjọ́ kan mo sùn, mo bá rí i pé a gbé òòṣà ilẹ̀ Yorùbá dìde rẹ̀ láti pa mí ní ojú oorun. Màá tún sọ èdè má gbọ́ o. Mo rí i pé a gbé òòṣà ilẹ̀ Yorùbá gbé dìde láti pa mí ní ojú oorun. Mo wá ń gbin ní ojú oorun, mo fẹ́ ti ojú oorun. Mo yẹ kéèyàn fẹ́ sọdá láti ojú oorun kó fẹ́ kú. Ìyàwó mi ń tì mí, báwo ń tì mí. Ìgbà tí mo máa dìde, mo sọ fún ìyàwó mi, mo ní tó bá rí tí mo bá ń gbin bẹ́ẹ̀ yẹn, gbá mi létí àbí kó da omi ẹ̀dùn mi. Mo ní nǹkan tó kọlù mí yẹn ó lágbára. Mo ní sáà máa tí mo ń bá jà, ó mọ wàhálà tó ń ṣẹlẹ̀. Èmi orí tèmi náà dẹ̀ ti fẹ́ fọ́ àgbọn ìjà yìí. Mo dìde ní ọjọ́ náà, mi ò ní gbàgbé. Mo ní mo ń lọ gbàdúrà, mo bá wọlé àdúrà. Mo lo ọjọ́ mọ́kàndínlógún nídìí àdúrà kí n tó lè bọ́ ní inú ogun yẹn. Ìyẹn ọwọ́ kékeré ẹyọ kan nìyẹn o, tí a gbé láàrin ọ̀pọ̀lọpọ̀ ọwọ́, ọ̀pọ̀lọpọ̀ ọfà. Ṣé ti àwọn agbọ̀rọ̀dùn la fẹ́ sọ ni ti àwọn tó gbé sọ́dọ̀ èèyàn kan tán rògbé bóyá ọ̀dọ̀ Fẹ́mi Ọ̀ṣìn ibẹ̀ yẹn ló tò sí, ó mọ̀ọ́mọ̀ lọ ṣe kinní yẹn ni. Àtẹ̀ntà wọn lọ́fà, àtẹ̀ntà wọn lọ́fà, wọ́n ta ọfà. Ṣùgbọ́n lónìí màá sọ pé òkè kì í tẹríba fáfẹ́fẹ́, òkè kì í tẹríba fáfẹ́fẹ́. Fẹ́mi Ọ̀ṣìn ò ní tẹríba fókùnkùn, òkè kì í tẹríba fáfẹ́fẹ́. Wọ́n ní tẹríba fókùnkùn kí n lè rọ́nà lọ, òkè kì í tẹríba fáfẹ́fẹ́. Bàbá mi ló láyé, bàbá mi ló lọ́nà, òkè kì í tẹríba fáfẹ́fẹ́. Ní tó ń gbé inú mi ó tóbi ó jẹ́ ayé lọ, òkè kì í tẹríba fáfẹ́fẹ́. Ọlá àpọ́dọ̀ Ọlọ́run nìkan ni mo wà. Bó o bá ti lọ́lọ́run olóhun gbogbo, bọ́lọ́run bá wà lẹ́yìn ẹ fèèyàn lẹ̀. Nǹkan tó jẹ́ kí n la nǹkan yẹn, tó jẹ́ kí n ja àjàyè lórí ọ̀rọ̀ yẹn, tí ò jẹ́ ẹlẹ́mìí tó fi ẹ̀mí sí inú ènìyàn ni ò gbá èèyàn, ó fẹ́ gba ẹ̀mí èèyàn. Ẹ ò ní ṣubú dànù lọ́lá Olúwa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìrìn àjò yẹn, máa bá wa ká lọ, a ṣì ń tẹ̀ síwájú.